nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ìgbòho máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ olórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rá ẹ̀bí àwọn tó kú lọ́gọ́ o. Ọ̀sán gangan ni kánnakánná wá. Láìjú ròdòdòdò ní púpọ̀ bàbá ń sè. Àkùkọ tó bá kọ lóru ọ̀gànjọ́ yóò dùn ẹbọ. Ìkété tó bá jẹ̀dí ọ̀sán àti fẹ̀yìn gbá kó mọ̀. Ìjọba àpapọ̀ àtàkìlì olóyè Sunday Igboho. Wọ́n fẹ́ jí ìgbérin orí ló kó bá. Mo kí lọ́kùnrin lóbìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, mo kí onílé àtàlejò, mo kí gbogbo wa, gbogbo ojú tó ń wò mí pátápátá káàkiri ilẹ̀ Áfíríkà àti káàkiri ilẹ̀ Nàìjíríà àti káàkiri àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé toko lẹ́yìn odi. Lónìí lágbára Ọlọ́run dúdùn báyìí lọ́sàn-án. Òyìnbó ní he who laugh last laugh best. Ẹ̀rín ni gbogbo wa rìn lénìí pẹ̀lú ògo Ọlọ́run. Etí wa yìí lónìí èsì ayọ̀ la fi gbọ́ lágbára Olódùà ọba òkè. Láì ní gbára wa lásìkò lónìí. Ohun tí ó ti ṣẹlẹ̀ torí mi ò wá lánàá. Láti àná sóní ohun tó ṣẹlẹ̀ ni mo fẹ́ sáré update wa. Bákan náà ni pé on our way to court. Kí ni tí ó ṣẹlẹ̀ ní kóòtù lónìí? Òun náà la tún fẹ́ tó wà fi tóra wa létí lágbára Olódùà. Àkọ́kọ́ náà gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá pátápátá láwọn lọ́balọ́ba lóyèlóyè ládéládé gbogbo wọn ni wọ́n ti foríkorí o lórí ọ̀rọ̀ Ìgbòho. Kódà tó fi mọ́ gọ́fúnà Sanwó-Olú ti tìlú Èkó. Wọ́n sọ̀rọ̀ lánàá pé lórí kéèsì Ìgbòho ẹ̀yin ọmọ Yorùbá ẹ ṣe báyìí. Wọ́n ní gbogbo àwọn táwọn jẹ́ governors àwọn ti ready láti dá sí, àwọn sì ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Eyín ònu ẹlẹ́ẹ̀kejì ni pé lánàá òde yìí ní àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá ti Nàìjíríà ni wọ́n parapọ̀ mọ́ àwọn ọba ládéládé tilẹ̀ Bẹ̀nẹ̀, tilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ tí wọ́n jẹ́ ìran Yorùbá ń bẹ tí wọ́n jọ ṣe mítìnì. Wọ́n sì ṣe àfẹnukò lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho. Bóò ni gbogbo ìní ó ṣe dẹkùn fún un. Kódà débi wípé ẹni tó jẹ́ bíi ká sọ pé tó wà nípò Ọọ̀ni tiwa níbí tó dó lórí ọba ìlú tiwọn lọ́hùn-ún ní Bẹ̀nẹ̀. Kódà àsàtànà ló ti lọ bá pírẹsidẹ́ǹtì wọn wípé ó gbọ́ ọ̀gbẹ́ni ń tàwa fẹ́rẹ̀ o lọ́dọ̀ tiwa ọmọ yìí ọmọ wa ni. Kò sí mímì kan tó gbọ́dọ̀ mí. Kò sí mímì kan tó gbọ́dọ̀ mí o. Àwọn ọba wa wọ́n fi aṣojú ránṣẹ́ sí ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀. Kódà mítìnì yìí ẹni tó ṣalága bẹ̀ òun náà ni olóyè Ìbáṣọ̀run gbogbo ilẹ̀ Yorùbá Ganiu Ige Adams. Mo pẹ́ ní pápápá mi ò fẹ́ ká waste time léni rárá torí pé mi náà mo ń tẹkọ̀ létí àfẹjọ mójú tó bẹ́ẹ̀. Ojú kálé ojú kákó gbàgede mọ̀ àwa náà wà ń bẹ̀ lágbára Ọlọ́run. Bó bá sì ṣe lọ náà la máa fún yín lésì. Àmọ́ afẹ́kẹ́ ẹ wo kí ni tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n kọ́ fi kíní kan kún un. Ṣé rẹ́yìn tí ẹ máa ń sọ pé ẹ má táṣìírí irọ́ ni. Láìfù bọ́n ṣe ń ṣe lánàá ní BBC ti gbé ń tàwa ṣẹ̀fẹ̀ fi tó yín létí yìí. Ọ̀rọ̀ pé ẹ má nísìnyí ọ̀rọ̀ ti dọ̀rọ̀ wípé kò ṣe fọwọ́ bò mọ́. Àwọn apààyàn wọ́n á fi sórí screen wọ́n á fi hàn wá kẹ́rù lè máa bà wá. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ máa fi hàn wọ́n pé gbèsè àwa náà ń gbé gbèsè. Ọ̀rọ̀ pé ká panumọ́ bíi tàtijọ́ ò sí mọ́. Káwọn náà lè máa bẹ̀rù pé àwọn arábí máa ti dìde mọ́ra wọn. Ayé ìgbà táwọn ọba wa fọwọ́ lẹ́rán tí wọ́n wò gbò ayé ìgbà náà ti kọjá. Ojú oníkálùkù ti là. Ṣé mọ̀ pé gbogbo ìgbàlà wa ń pariwo pé káwọn ládéládé lóyèlóyè dìde. Nígbà tí wọ́n dìde ìyá gbọ́dọ̀ fi hàn gbogbo ayé bí wọ́n ṣe ń ṣe lọ ní BBC ti gbé lánàá. Kò sí pọ̀rọ̀ pé bàbá ẹ má táṣìírí ẹ má wulẹ̀ kọ́mẹ́ǹtì irú ẹ̀ nítorí pé n tí ò ṣe é bò mọ́ lọ̀rọ̀ Ìgbòho. Gbogbo ayé sì ń wò wá bá a ṣe ń ṣe. A sì gbọ́dọ̀ máa fi hàn gbogbo ayé pé gbèsè báyìí láwa náà ti gbé kìí ṣe pa dákẹ́. Nítorí ìdí èyí
fídíò tẹ́ fẹ́ wò yìí coordination of the meeting kí ni wọ́n bá bọ̀ bẹ̀ kódà ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ bíi ọ̀nìrìnṣà tí wà nílẹ̀ Yorùbá bí tó jẹ́ olórí ọba tiwọn náà lọ́hùn-ún ìyẹn sọ ni pé direct bóun bá ti kú òǹbí ọ̀dọ̀ president lòun lọ sọ fún un táwọn fẹnu kò sí àti ládéládé ilẹ̀ Yorùbá o àti ládéládé Benin ń táwọn sọ rèé o ọmọ yìí mímì kan ò gbọ́dọ̀ mí nílùú àwọn ni mo ṣe ń sọ pé lénìí dúndùn báyìí lọ sàn oṣù ìdùnnú mi tún ni pé gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá pátápátá gbogbo wọn náà ni wọ́n ti fohùn ṣọ̀kan ẹ wá rí pa aṣoríire ilẹ̀ Yorùbá àníṣe ojú oníkálukú ti là nísìn ṣé Yorùbá sọ pé àìkẹhùn sọ̀rọ̀ òun náà ni ìkẹtàn sáré lẹ́yìn ọ̀la àwọn èèyàn tí wá bẹ̀rẹ̀ sí ní kẹhùn sọ̀rọ̀ nísìn a dúpẹ́ pé kò ì bọ́jù kí wọ́n tó máa sọ̀rọ̀ mò ń padà bọ̀. Orúkọ mi Táyé ni orúkọ mi àmọ́ oyè mi olóyè Tolúlàṣẹ Ògúntósìn tí Tolúlàṣẹ láyé mọ̀ mí sí. Ọmọ ni mo jẹ́ sí gbogbo lọ́balọ́ba tó wà nílẹ̀ Benin. Mo dé sí ìlú yìí ní 2002 láti ṣe ìṣọ̀kan àwọn ọba wa lẹ́yìn tí a succeed pẹ̀lú àtìlẹ́yìn late ambassador Ṣẹ́gun Olúṣọlá àti àwọn kan tí a fi dá Council of Yoruba ọba lẹ̀ ní 2007 a lọ sí ìpínlẹ̀ Ògùn ní 2008 a bá àwọn ọba 148 ní ìpínlẹ̀ Ògùn bá àwọn ọba 23 Benin ṣe mítìnì Gbẹ́ngà Daniel ló ṣagbátẹrù ẹ̀ nígbà yẹn àti ìgbà yẹn ni wọ́n ti fún mi ní oyè Tolúlàṣẹ tí mo fi wà láàrin wọn. Then our launch Council of Yoruba ọba ní 2010 ní Ààfin Alákẹ́tù àti ìgbà yẹn náà ti fi mí ṣe aṣojú wọn fún Nàìjíríà so aṣojú ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ní Nàìjíríà ni mo jẹ́ wọ́n lè fi mí ṣe coordinator láàrin Benin sí Nàìjíríà. Bàbá wa nígbà tí àwọn lọ́balọ́ba gbọ́ pé ọwọ́ àwọn agbófinró tẹ olóyè Sunday Adéníyì Adéyẹmọ ní pápákọ̀ òfurufú Kaduna Bernadette Gati tó ń bẹ ní àdúgbò Kájẹun nílùú Kútọ́nù báwo ló ṣe rí lára wọn. Tí a rí tí a fi ń wò ní pé ó ń gbìyànjú láti jà fún ìran káàárọ̀ oòjíire ó sì ń ṣe ní ìlànà tí a rò pé ó yẹ kí ó ṣe ní èyí tí ó ń fi hàn wípé àwa Yorùbá fẹ́ dá dúró ní èyí tí inú wa dùn sí tí a sì ń kí wípé iṣẹ́ takuntakun ni ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn àfìgbà tí a rí tí gbogbo ẹ̀rí bí ó ṣe rí ìgbà tí a gbọ́ àyàwó kọ́kọ́ já ìgbà tí a gbọ́rọ̀ passport a rò bóyá passport Benin ni wọ́n bá ní ọwọ́ ẹ̀ àyàwó já àwọn ń pé irú kí leléyìí àmọ́ gbà tí ọ̀rọ̀ náà wà ń lọ táwa rí pé kì í ṣe ti Benin náà bá lọ́wọ́ ẹ̀ pé passport Nàìjíríà náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àmọ́ à ń gbàdúrà sí Olódùmarè wípé kí ẹjọ́ yẹn kó lọ bí ó ṣe yẹ kí wọ́n tú olóyè Sunday Igboho sílẹ̀ láyọ̀ àtàlàfíà nílùú Benin. Ikọ̀ BBC Yorùbá láǹfààní láti wà níbi ìpàdé tí àwọn lọ́balọ́ba Yorùbá nílẹ̀ Benin ṣe nílùú Àjò láàárọ̀ yìí kí ló bí ìpàdé kí lẹ lè sọ fáwọn èèyàn nípa ẹ̀. Ẹ ṣeun púpọ̀ ìpàdé tí a ṣe lónìí kò dà gẹ́gẹ́ bí ìpàdé ó jọ ìpè pàjáwìrì ààrẹ Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ káàárọ̀ oòjíire àwọn náà pè mí wípé ká gbìyànjú kí àwọn lọ́balọ́ba wa ká ṣe ìpàdé lórí báwo ni a ṣe fẹ́ bẹ ìjọba Benin ẹ̀ṣẹ̀ yíkéyìí tí olóyè Sunday Igboho bá ṣẹ̀ sí òfin kí wọ́n jọ kán fojú àánú wò ìyẹn ni ìbá Ìgè Gani Adams tí wọ́n rán mi ní èyí tí mo lè sọ fún àwọn kábíyèsí wa tí àwọn kan àwa kan ajókòó àṣepàdé ní lónìí àbábọ̀ pàdé wa ní pé a fún ní àdúrà a sì ronú pé a ó gbé ìgbésẹ̀ tí ó yẹ kí a gbé ìgbésẹ̀ tí a fẹ́ gbé ló wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ ìgbésẹ̀ kan wà tá ti ń gbé pẹ̀lú lọ́balọ́ba Nàìjíríà ní èyí tí bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà tí wọ́n bá wa gbé ọwọ́ ẹ̀ sókè kábíyèsí Ọ̀ràngún Léèlà Alára àti Àjèrò Olúgbọ́n àti Àrẹ̀sà àti Oníkòyí Kòyílé àti Ọwábùkún ní èyí tí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan láti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn bá wa tí ó wà ń bí báyìí nítorí pé nínú àwọn ọmọ ọkàn bí mẹ́ta wà ń bí ìyẹn ní àjọṣepọ̀ tó wà láàrin àwa àti lọ́balọ́ba nílẹ̀ Nàìjíríà kó tó di pọ̀rọ̀ Sunday Igboho wọnú ẹ̀ ìgbà tọ́rọ̀ Sunday Igboho wọnú ẹ̀ yìí ihun tí à ń tọrọ tí a fẹ́ tọrọ náà ni wípé ká ní ìpàdé kan pẹ̀lú àwọn lọ́balọ́ba ti Nàìjíríà èyí tí mo ń sọ yìí àwọn bá wa tó wà ń bí kọ́ lọ́rọ́ mi o
mo kàn jẹ́ kí ẹ mọ̀ wípé ibi tí pàdé wa ń lọ nìyẹn. nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ẹ ṣe pẹ̀lú iléeṣẹ́ wa BBC Yorùbá ẹ ṣàlàyé nípa pé gbogbo ohun tí béèyàn bá jẹ́ àjòjì kò rọrùn láti gba ìwé ìrìnnà ti tẹ̀lẹ̀ ǹjẹ́ lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ fún wa. Mo ti tàn mọ́lẹ̀ sí i nígbà yẹn tí wọ́n bí mí níjẹrin àbí ìjàrún kọ́ ni mo ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire wípé ilẹ̀ Benin jẹ́ ìlú tó kéré àmọ́ òfin ń bẹ ní ìlú yìí tó nágbára níbi wípé ẹni tó bá ṣẹ̀ sófin èyí tó bá jẹ mẹ́wọ̀n ẹ̀wọ̀n náà ni kò sí pé bóyá onówó lọ́wọ́ àbí mo di mo nígbà pàápàá jùlọ ọ̀rọ̀ passport ní èyí tí a rò tẹ́lẹ̀ tí a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé kì í ṣe ìyẹn inú wa ń dùn lọ́wọ́ báyìí pé kì í ṣe ìyẹn náà ni wípé ìwọ tí ò bá kí ń ṣe ọmọ Benin tí o bá lọ ṣe passport Benin tí wọ́n bí ẹ sílùú Benin tí o ní ìwé ọjọ́ bí ní bíbá yìí pé wọ́n bí ẹ síbí tó wá lọ ṣe passport fún ẹ ó wà nú ewu onítọ̀hún wà nú ewu ìjọ tó bá mú onítọ̀hún ó ti di dandan pé wọ́n mú àti òun àtàwọn tó bá ṣe wọ́n fojú balẹ̀ ẹjọ́ ẹ̀wọ̀n sì ló wà ń díẹ̀ tí kò sí pé bóyá ọ̀nà. kí ni èròǹgbà kan gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tó ń bẹ nílẹ̀ Benin nípa pé kí wọ́n fa olóyè Sunday Adéníyì Adéyẹmọ lé ìjọba Nàìjíríà lọ́wọ́ ìhàwó ni wọ́n kọ sí. bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí iṣẹ́ tí ààrẹ Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ káàárọ̀ oòjíire gbé sí èmi lọ́wọ́ léyìí tá ti báṣẹ́ lọ díẹ̀ ní orí ẹ̀ àwọn ọba wa ń forí korí lọ́wọ́ wọ́n ń fukùlukùn lọ́wọ́ láìpẹ́ ẹ ó gbọ́ àbáyọ wa tiwa ní pé a fẹ́ kí wọ́n gbé olóyè Sunday Igboho fún wọn ní Nàìjíríà nísìn ó ṣeéṣe tàbá tí ó gbẹ bá tutù kan gbé kalẹ̀ kóhun náà jáde kó fi ara ẹ̀ hàn àmọ́ kìí ṣe pé bóyá a fẹ́ gbé pamọ́ sí ibi àbí bóyá a fẹ́ lòdì sí òfin àbí awuyewuye pé kán gbé wá sí Nàìjíríà ìlú Benin àwa èmi particularly a lòdì sí pé kán má gbé lọ àmọ́ à ń bẹ̀bẹ̀ pé kó má jẹ́ sí. àwọn àgbààgbà Yorùbá ṣe mọ̀ pé àwa Yorùbá a máa ń kọ́kọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn àwọn àgbààgbà máa sún mẹ́yìn wọ́n fẹ́ wo bó ṣe mọ̀ bí àwọn kábíyèsí wa pé bóyá wọn ò dá sí àwọn kábíyèsí wa tẹ́ bá wù wọ́n dáadáa wọ́n ń dá sí gbogbo ẹ̀kọ́ náà lè fi hàn so dá mi lójú pé àwọn bàbá wa tán wà nílé wọ́n fi ẹ̀mí fi wà pẹ̀lú Sunday Igboho ó dá mi lójú bẹ́ẹ̀. a gbọ́ nínú ìtàn tó jẹ́ ojúlówó ìtàn ilẹ̀ Yorùbá wípé ègún kan bẹ tó ti ṣẹlẹ̀ tó ń jà lórí gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ojú wo lẹ́yìn fi wo ègún ṣé lóòótọ́ lègún ń jà wá. a lè pè ní èpè nítorí pé kí ni àkọọ́lẹ̀ ni a máa pè Ọlọ́run bá ló dá wa òun ló sì mọ bí ọjọ́ ọ̀la ìran kọ̀ọ̀kan ṣe fẹ́ rí bọ́lọ́run bá ṣe dá àwa káàárọ̀ oòjíire náà ni wípé ká máa hùwà bẹ́yẹn ó sì dá mi lójú pé tó bá tó àsìkò Ọlọ́run bá máa yí ìwà wa padà wọ́n da Ìgbòho ni aláwọ̀kọ́ ohun tó ṣẹlẹ̀ tí wọ́n fi lọ ka mọ́lé àwa gbàgbọ́ ní bíbà wípé àwọn Yorùbá wa tí wọ́n súnmọ́ náà ni wọ́n dà léyìí tí a mọ ẹnikẹ́ni àmọ́ àmọ́ pé tí ògiri Yorùbá lanu aláǹgbá kò lè kó ọbẹ̀ lótìtọ́ ohun tí ó ṣe tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò dùn mọ́ ìjọba àpapọ̀ Nàìjíríà àmọ́ ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ káàárọ̀ oòjíire inú wa ń dùn sí nǹkan tí ó ń ṣe. àwọn èèyàn ń sọ nínú àwọn awuyewuye ọ̀rọ̀ wọn pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan tó yẹ kí wọ́n dá sọ́rọ̀ ìwọ̀n ò dá sí wọ́n kàn káwọ́ gbéra ni kí ni nǹkan tẹ́yìn lè sọ fún wa nípa ẹ̀. ohun tí àwa rí lórí ọ̀rọ̀ yẹn a máa ń sọ ní gbogbo ìgbà wípé àwọn bá wa wọn ṣe àṣà mọ́ ìṣòro ta nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn mo fẹ́ ní pé ìyẹn ni ègún tó ń bá wa jà ìyẹn gangan ni àìsàn tí a ní àwọn bàbá wa tó ń jọba nísìnyí ìjọba wọn gbé àṣà àwa káàárọ̀ oòjíire lárugẹ ní àpèjúwe ẹni tó bá ti jẹ ọba ìlú kò yẹ kí ní kó máa mọ Ọlọ́run àṣà ilẹ̀ ìlú ẹ̀ ilẹ̀ káàárọ̀ oòjíire kó gbé lárugẹ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́yìn à ń sọ wípé bí àwọn lẹ́sìn ẹforíjì mi pé mo fẹ́ lo ẹ̀sìn fi ṣe àpèjúwe tí wọ́n máa ti dárúkọ Ṣàngó àbí Ògún níbì kan àwọn kan máa ní pé Holy Ghost fire àwọn míì máa ní pé àwòsùbìláì àwọn kíní wọ̀nyẹn ó ń kó bá wa nílẹ̀ káàárọ̀ oòjíire àwọn baba ńlá wa iṣẹ́ ibi wo ni wọ́n ṣe kí wọ́n á sọ fún wa pé iṣẹ́ ibi báyìí ní Ògún ṣe
iṣẹ́ ibi báyìí ní Ṣàngó ṣe àwọn babaláwa ṣe nǹkan ribiribi sílẹ̀ a sì wá mú à ń fọ́ àbájẹ́ ìyẹn gangan ní ìṣòro ta nílẹ̀ káàárọ̀ oòjíire èmi rọ àwọn bàbá wa tó wà ní ilé wípé kí wọ́n di àṣà wa mú kó sì gbé àṣà wa lárugẹ. ọ̀la ọjọ́ ajé ni ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú lórí ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Sunday Adéníyì Adéyẹmọ kí ni nǹkan tí ẹ̀ ń fẹ́ lọ́la. àwa fẹ́ à ń bẹ Ọlọ́run a dẹ̀ tún bẹ ìjọba Nàìjíríà a bẹ ìjọba Benin kí wọ́n jọ kán síjú àánú wo olóyè Sunday Igboho. àmọ̀ràn tí mo fún gbogbo àwọn èèyàn wa ni wípé ká ṣe jẹ́jẹ́ ká máa gbàdúrà kí a máa káwùwà ọmọlúwàbí ká mọ̀ wípé gbópẹ́ bóyá olóyè Sunday Igboho ìjọba fi sílẹ̀ wọ́n tú sílẹ̀. tí ó bá ṣeé ṣe tí ilé ẹjọ́ bá ní kí olóyè Sunday Adéníyì Adéyẹmọ máa lọ lálàáfíà ṣé ẹ fẹ́ kí wọ́n tẹ̀síwájú ìjàǹgbara àdẹ́sílẹ̀ ilẹ̀ Oòduà àbẹ̀fẹ́ kí wọ́n dá dúró kí lè rọ̀ kan yín nípa ẹ̀. olóyè Sunday Igboho ti ṣiṣẹ́ rẹpẹtẹ ibi tí olóyè Sunday Igboho ti ṣe dé báyìí àwa tó kù tí à ń gbóhùn wà yìí àwa náà ló yẹ ká gbé ká ti Sunday Igboho lẹ́yìn àgbọ̀rọ̀ sọ pé kí Sunday Igboho kó dá dúró àmọ́ ibi tó bá dé ó tó ti ṣiṣẹ́ àwa tó kù ní ká gbàgbé ìyẹn ni wípé a sì gbọ́dọ̀ bá ìjọba jà a sì gbọ́dọ̀ lòdì sí nǹkan tíjọba bá ṣe tíjọba bá bá wa wí tó máa ní ká gbéjẹ́ a gbọ́dọ̀ hùwà jàǹdùkú ohun tá à ń béèrè fún ni ká máa béèrè fún ní sùúrù ohun tá bá fi sùúrù ṣe òun ló máa ń tọ́ èyí tá bá fagídí ṣe kí n lọ. gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ilẹ̀kùn tó rí lé tó lóde ẹ jẹ́ aṣojú ọba gbogbo àwọn ọba Yorùbá nílẹ̀ Benin ẹ sì ń láǹfààní láti máa wọlé sí ilẹ̀ Nàìjíríà dáadáa gẹ́gẹ́ bí ẹnìkan tó mọ̀ nípa àṣà àti ṣe Yorùbá tó sì máa ti ń lọ kí ni ìrírí yín nípa olóyè Sunday Adéníyì Adéyẹmọ kí lẹ lè sọ fún gbogbo àwọn èèyàn nípa wọn yálà bóyá ti bá wọn pàdé àbí tẹ́ bá mọ̀ nípa wọn. irú ẹni tí olóyè Sunday Igboho jẹ́ ó jẹ́ ẹni tí a rí pé Olódùmarè rán sí àwa káàárọ̀ oòjíire láti wá gbà wálẹ̀ láti wá tawájí lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí ibi tí kìíní ti bẹ̀rẹ̀ ní ìlú Gàngán tí àwọn kan tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ń hu àwọn ìwà kan tó sì gbéra lọ síbẹ̀ ọmọ akọni ọkùnrin ni iṣẹ́ tó ṣe ń bẹ̀ yẹn ó wú wa lórí ó dùn mọ́ wa nínú débi wípé ó farabalẹ̀ ń tàwa rí nínú social media ń tàmì ẹni pé ó farabalẹ̀ ń yọ̀bọ sí wọ́n tún yìnbọn agbóhùnbọn yẹn kò dẹ̀ ṣàgídí kò bá wọn jà a rí pé èèyàn kan tó yẹ pé kì í ṣe ní jàgídíjọ̀gan kì í ṣe ní ìwà abúni bóyá pé lómi ní irú tó ṣẹlẹ̀ mẹ́yẹn òun náà ni pé àwọn náà mọ ìbọn yìí káwa náà yìn ó jẹ́ ẹni pé ó wá bẹ̀rẹ̀ pẹ̀lú peace ó dẹ̀ sọ fún wọn pé kán fi ilẹ̀ bàbá tàwọn sílẹ̀ tí wọ́n bá yẹ pé wọ́n fẹ́ máa wo ìwà ìbàjẹ́ kán fi ibẹ̀ yẹn sílẹ̀ mo rò bí ohun tí olóyè Sunday Igboho ṣe yẹn kì í ṣe nǹkan tí kò tí ì ṣe nǹkan tó burú rárá tí ẹni tó bá yálé mi gbé tó bá yálé tèmi gbé tó bá ń wà tí ò sí ń lé mo máa lè kó ń lé mi ni so ohun tí Sunday Igboho ṣe nǹkan tó kì í ṣe nǹkan burúkú nǹkan dáadáa ló ṣe. gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Abiodun Ige Adams àwọn èèyàn sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò dá sí i wọ́n ní àtìgbà tí wọ́n ti ń pè fún ìjàǹgbara Yorùbá l'Ààrẹ Ọ̀nà Kakanfò fi dá sí i títí tí wọ́n fi mú wọn ìjẹ́ lóòótọ́ ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ò dá sí i. èmi súnmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kọjá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣé òun ló fi owó ránṣẹ́ wípé kí àwọn bàbá kí wọ́n gbéra kí wọ́n ṣèpàdé kí eléyìí tó ṣẹlẹ̀ ní Sunday Igboho ti máa ń pè wá pé olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń pè wá wípé ohun tó ń lọ Nàìjíríà yìí tó bá yá àṣì máa bá wọn dá sí o kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Ààrẹ Gani Adams ti máa ń sọ fáwọn àmì pé tó bá yá àṣì máa dá sí o àmọ́ tó bá tásìkò wọn á pè wá ó ti ń sọ fún wa ti pẹ́ kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìwáṣẹ̀ tó wá pè wá nísìn tó fi di pa wá ṣe ìpàdé tí a ṣe lénìí so ìpàdé tí a ṣe lénìí ìpàdé láti fi wo ọ̀nà wọn lálẹ́ gbà fi bẹ́ ìjọba òun ìpàdé tí a ṣe lénìí pẹ̀lú akitiyan bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ káàárọ̀ oòjíire Ìbà Ige Gani Adams lóògùn ọ̀fẹ́ so ọlá ẹ̀ ni a fi ṣe irú ìpàdé tí a ṣe lénìí ní ráńpẹ́. kó tó di pé a parí ìfọ̀rọ̀wérọ̀ yìí
yóò wù mí kí ẹ bá wa fi ẹnu àṣẹ kí ẹ bá wa fi wúre fún gbogbo àwọn èèyàn. Gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n ń pè mí Tolúlàṣẹ tí Ọlọ́run bá láṣẹ, mo wá fi àṣẹ Olódùmarè mo fi súre fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Àṣẹ tí Olódùmarè fi dálé ayé, àṣẹ tó fi dá òrùn, àṣẹ tó fi dá òṣùpá, àṣẹ tó fi dá ẹ̀dá náà ni mo wá tọ lónìí, mo wá fi ń sọ fún Olódùmarè pé gbogbo àwa káàárọ̀ òjíire kí mọ̀ wá kó ṣọ̀kan, ká nífẹ̀ẹ́ ara wa, ká yé dára wa mọ́. Ìyẹn ni àdúrà tí mo ní kí n ṣe pẹ̀lú ohùn mi ní ṣókí. tó a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ láǹfààní láti darapọ̀ mọ́ ojú òpó BBC Yorùbá. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Tolúlàṣẹ tí wọ́n jẹ́ aṣojú ọba gbogbo ọba Yorùbá nílùú Àjàṣẹ́. A ní rí jù báyìí lọ. Adéyínká Adéwọyè lórúkọ mi tí mo ti ṣe. Nígbà tí wọ́n fẹ́ ṣe mítìn yẹn, coordinator ẹ̀ olẹ̀kọ́ gbóhùn ẹ̀yìn olóyè Gani Adam ni wọ́n lọ represent gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá lórúkọ ọba Yorùbá. Now nígbà táwọn ọba Yorùbá wá ṣe mítìn tí wọ́n bá bọ̀ rèé. Ààrẹ Ìbà Ige Gani Adams lóògùn ọ̀fẹ́ o, a wà ní ìpàdé tí ẹ sọ fún wa pé ká gbìyànjú pé kí a ṣe, àmọ́ bàbá wa máa bá yín sọ̀rọ̀, a ti ń gbìyànjú láti pè yín láti sọ fún yín, àmọ́ ìpàdé alábẹ́sẹ́kẹ́lé ni a pè ní àdá àwọn ọba kábíyèsí wa wà ní ìkàlẹ̀ báyìí. Láti ọwọ́ tí mo wà yìí, kábíyèsí Oníkòyí Abẹ́sàn Alájàṣẹ́ ti ìlú Àjàṣẹ́ ilé, àwọn ni wọ́n wà ní ìkàlẹ̀ tí ẹ̀ ń wò wọ́n báyìí. Lẹ́yìn yẹn ká bọ́ sí orí kábíyèsí wa Onímàsẹ̀ ti ìlú Màsẹ̀, àwọn ni wọ́n wà ní kàwọ́ yín báyìí. Kábíyèsí wa Oní Ọ̀họ̀ríjẹ̀ ti ìlú Ọ̀họ̀rí, àwọn rèé. Kábíyèsí wa Onílàṣẹ ti Ìláṣẹ̀ ní Àbúrákú, àwọn nìyẹn. Kábíyèsí wa Oníkráké ti ìlú Kráké, àwọn ni ẹ̀ ń wò yẹn. Ní Sẹ̀mẹ̀ kábíyèsí wa. Kábíyèsí wa bàbá wa ọba Adékìlúmọ̀ ti ìlú Àjòhùn, Alájòhùn ti Àjòhùn, President Council of Ọba ní bíbáyìí. Kábíyèsí wa Ológùnbà ti ìlú Ògùnbà, àwọn ni ẹ̀ ń wò yẹn. Kábíyèsí wa Onítọ̀wé ti ìlú Tọ̀wé, àwọn ni ẹ̀ ń wò yẹn. Àti àwọn olóyè wa olóyè Àrẹ̀mọ Oníkòyí Abẹ́sàn ti ìlú Àjàṣẹ́ ilé, àwọn ni ẹ̀ ń wò yẹn. Àti ọmọọba Prince àti ọmọ Àpẹbí Tolúlàṣẹ, àwọn ẹ̀ ń wò yẹn. Má bínú pé mi ti sọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni mò ń bá yín sọ̀rọ̀ báyìí. Àwọn bàbá wa máa fún yín lábọ̀ lórí ìpàdé tí a ṣe lórí iṣẹ́ tẹ rán wa, tó sì dá wa lójú, tí a fi ń yé yín wípé iṣẹ́ náà ti parí. Má ṣe kó kalẹ̀. Then kábíyèsí wa fẹ́ bá yín sọ̀rọ̀, kábíyèsí Alájòhùn, ọ̀yá sọ̀rọ̀ lẹ́fún. Ọ̀túnba Ààrẹ Ọ̀nà Kakanfò, gẹ́gẹ́ fún iṣẹ́ tẹ rán wa àti ìjẹ́ṣẹ́ náà, àmọ́ fún ìmọ̀ràn àwọn ọba lọ́ba, a ní a bá ṣe é gba bẹ́ẹ̀ yóò fọ́n tún kan, kò ní wá dùn. Wọ́n wá fún mi láṣẹ wípé kí n kọ̀wé fún President Patrice Talon, kí n kọ̀wé fún President Assembly of Assembly, kí n kọ̀wé fún, kí n tún kọ̀wé fún Minister Justice Minister, kí n tún kọ̀wé fún Minister of Interior, kí n kọ̀wé fún wọn. Màá sì kọ gbogbo ìwé náà sìn, àwọn ìwé náà á sì lọ ń sìn tí President owó èmi náà gangan máa ń gbéra, máa ń lọ Kútọ̀nù lórí ẹ̀ kó lè tètè tẹ̀ lọ́wọ́ kíákíá. Nígbà yẹn àwa ọba lọ́ba á lọ bá, kò ní jẹ́ pé a sọ̀rọ̀ sórí press pohùn, kò ní jẹ́ bẹ́ẹ̀, pé kò ní dùn pé a bá lọ bá, bí press bá gbé, bó bá ń fi wá hàn, bá ń fi òun náà hàn lẹ́ẹ̀kan náà, yóò dùn ju gbogbo nǹkan lọ. A tún lọ bá President ti Assembly yẹn àti àwọn minister, tí àwọn minister kò sí problem, ti President ìlú Patrice Talon nìkan ló ṣe kínní, èmi náà máa ń gbéra lọ gbé ìwé yẹn kalẹ̀. Ọlọ́run ti dùn wá nú, ẹ ṣé. Lóògùn ọ̀fẹ́ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run bá bí aṣèwé náà ló máa rí. Ìyà ò ní jẹ bàbá wa Sunday Igboho nílẹ̀ Benin pẹ̀lú àṣẹ Ọlọ́run bá. Àwọn bàbá wa fi ń dá yín lójú bẹ̀ pé ọmọ yín ni Sunday Igboho, ọmọ wọn ni Sunday Igboho, bàbá tèmi náà ni Sunday Igboho pẹ̀lú àṣẹ Ọlọ́run bá.
Sunday Igboho máa rí ìtúsílẹ̀ nílẹ̀ olómìnira Benin pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Bàbá wa fàṣẹ sí bẹ́ẹ̀, ipò ó ti rí bẹ́ẹ̀, ó ti jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. So bó ṣe rí nìyẹn o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. láti lè fi yé wa wípé lágbára Ọlọ́run ẹ fọkàn balẹ̀ lénìí torí pé Ọlọ́run wà lẹ́yìn wa. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé àwọn lọ́balọ́ba, ládéládé, lóyèlóyè àti gbogbo àwọn gọ́fúnọ̀sì ilẹ̀ Yorùbá ó gbọ́ ṣẹ́ni tọ́lọ́ ń bá sọ pé òun fẹ́ gbèjà àwọn tó bá máa lò àkúkú lò wọ́n ni. Eléyìí tá à ń ṣe yìí à ń fún wa ní àwọn update lórí kí ni ká máa retí lénìí pé lágbára Ọlọ́run Olódùmarè ẹ jẹ́ má jẹ́ ká fúnra wa hypertension, ẹ ṣáà jẹ́ ká máa wò. Ẹ̀yin tẹ́ ń ṣàdúrà yẹn tí ẹ̀ ń fi àdúrà ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n ń dààmú lórí olóyè Ìgbòho, ẹ jọ̀ọ́ ẹ má dákẹ́ àdúrà. Ohun tó ń dára ń fẹ́ àdúrà, èyí tí ò tí ì da tán náà ta fẹ́ kó da ìyẹn náà ń fẹ́ àdúrà. Mo rò pé ó yé wa. Òun gbogbo ẹni tó bá sọ pé tọlọ́run bá wo nínú ọ̀rọ̀ òun, onítọ̀hún ò lè délé rí ògo. Gbogbo ìdààmú àwọn ẹni tó lè jẹ́ kó ṣeé ṣe òun náà lọ́lọ́run ẹlẹ́dàá, òun ló lè jẹ́ kó ṣeé ṣe. Àwa ò ní agbára kankan tá a lè sà, ẹ̀dá ò lágbára kankan tó lè sà. Ẹni tá a lè ṣe òun náà ni ká máa update yín báyìí kẹ́sì máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹni táwa lè ṣe nìyẹn. Níjọ́ Thursday wọ́n lọ sí kóòtù lórí ọ̀rọ̀ àwọn 12 tí wọ́n kó nílé olóyè Ìgbòho. Bọ́n tó yani lẹ́nu, gbogbo wa náà láti máa fojú rí nísìn wípé wọ́n mọ̀ọ́mọ̀ máa win chọ́ǹtì ilẹ̀ Yorùbá ni. Kò sí nǹkan míì tó ṣẹlẹ̀ jù yẹn lọ. Yorùbá gangan ni tágẹ́ẹ̀tì wọn. Wọ́n fẹ́ destroy ìran yìí ni. Àwọn 12 tẹ́ ẹ kó, àkọ́kọ́ náà wọ́n deny wọn láti rí lọ́ọ̀yà wọn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n kó aṣọ lọ fún wọn, wọ́n jẹ́ kán wọ aṣọ yẹn. Aṣọ ẹyọ kan ló wà lọ́rùn wọn látijọ́ tán ti kó wọn. Today is ní 26 of July, ọjọ́ Monday. Fídíò tá à ń ṣe fídíò 26 ni. Láti 26 days ago tí wọ́n ti kó àwọn ẹni aṣọ kan ṣó yẹn tí wọ́n kó wọn mọ́ lọ́rùn náà ni ó sì wà lọ́rùn wọn dìse. Nínú òfin fundamental human right wọ́n ti kọ́kọ́ violate fundamental human right wọn. Ẹlẹ́ẹ̀kejì tó ní wípé àwọn ẹni yìí wọn ò jẹ́ kán rí lọ́ọ̀yà wọn sójú báyìí. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé wọ́n wá lọ sí kóòtù jọ Thursday. Wọn ò kó àwọn prosecutor, àwọn accused tẹ́lẹ̀ mú kó wọn dání. Kóòtù wá fìbínú sọ̀rọ̀ wípé tí ẹ bá ti ń bọ̀ next ẹ lọ produce àwọn ènìyàn. Àṣẹ tí kóòtù pa lélẹ́yìí. Wọ́n sọ fún DSS pé ẹ gbọ́dọ̀ lọ produce àwọn 12. Ẹ lọ produce wọn fún wa fẹ́ rí wọn. Ẹni nìyẹn. Lẹ́ẹ̀kejì ni wípé adájọ́ ní kí wọ́n wá convince òun reason tóun ò fi ní fún wọn ní tóun ò gbọ́dọ̀ fi fún wọn ní bail. Ó lóun fẹ́ rí méjèèjì. Ìdí tóun ò fi gbọ́dọ̀ fún wọn ní bail ẹ convince òun. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn 12 yẹn òun fẹ́ fojú kàn wọ́n ní next court. Ẹ wá jẹ́ àwò o bóyá wọ́n máa gbọ́ o àbí n tó ń pè ní contempt of law bóyá DSS máa ṣe. A ò lè sọ. Ìdí rèé tá a fi ń sọ pé injustice wà nílùú yìí fún gbogbo ọmọ Yorùbá. Ìdí nìyí tí wọn ò fi gbọ́dọ̀ release olóyè pé kó máa bọ̀ Nàìjíríà láti wá jẹ́jọ́ kankan. Torí pé tó bá débí wọ́n á kí ojú ẹjọ́ sílẹ̀, ẹ̀yìn ẹjọ́ ni wọ́n máa dá kiri. Injustice ni wọ́n máa melt on him, and that is not allowed, is not permissible. Gbogbo ìdí yìí ló fà á tí àwọn èèyàn fi sọ pé wọn ò gbọ́dọ̀ release olóyè Ìgbòho wá sí ìlú Nàìjíríà. Ìdí nìyí tó ń fi sọ pé wọn ò gbọ́dọ̀ release olóyè Ìgbòho wá. And then kinní kan ni mo tó fẹ́ fi kún fún wa wípé ṣé rí àwọn ọmọ Yorùbá Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ẹnìkan náà governorship aspirant Ọ̀yọ́ state orúkọ ẹ̀ ń jẹ́ Saheed Ajadi
mo gbọ́ nǹkan tó sọ lénìí mi ní interest láti promote ẹ̀ torí ẹni mi ṣe ní ká àwọn nǹkan tó sọ fún wa àbí gbé fídíò ẹ̀ pẹ̀lú ara àwọn nǹkan tó sọ ara àwọn nǹkan tó jẹ́ pé ó lè dorí ìyàn rú ni téèyàn bá gbọ́ ọ gbogbo bó ṣe polóyè Sunday Igboho nínú entities bó ṣe pè ní tout bó ṣe sọ pé àwọn professor wa náà ti gọ̀ wọ́n ń tẹ̀lé èmi kàn fẹ́ bí ni pé bóun ò ṣe jẹ́ professor yẹn òun nìkan ní làákàyè ju gbogbo gbàgbéje the whole world tí wọ́n ń reason pẹ̀lú olóyè Igboho òun nìkan ló gbọ́n jù òun nìkan ló ní làákàyè jù èmi ò lọ́rọ̀ bá sọ all I know is that all the allegations leveled against Igboho irọ́ ni gbogbo ẹ̀ is never a criminal. ẹgbẹ́ Yorùbá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí alàgbà Ayọ̀ Adébánjọ àwọn náà sọ ọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ẹ jẹ́ ká lọ wò ó. The Department of State Security is just behaving like a department under a dictatorship. What is his offense? To put it bluntly, he is calling for secession. No more, no less. He has been holding meetings in Akure, in Osogbo, in other places without any damage done to anybody. What is he saying that is different from Scottish Nationalist Party? A party that is separating, that wants separation from Britain. They have been together since 1707. In fact, since 1603, when St. James I of Scotland became James I of England. And the union came around 1707. And now there arises a party saying that they want to separate. But Johnson has not arrested the leaders of the party. He has not accused them of treasonable felony or anything of the sort. As a matter of fact, in 1998, under the Scottish Act, they have an agreement that they wanted to separate, and a lot of devolution of powers was given to Scottish Parliament. Democratically in a society where there is democracy. Now, the one that they did was that they should go to referendum, which they lost narrowly, 55 to 45. They are now still agitating to want to have another referendum. And Boris Johnson is hesitating. It's just argument. They are all saying in the parliament what is criminal and what is has done. Except because we are in Nigeria under Buhari dictatorship. It's unfortunate. In the First Republic, but they were accusing myself and Shivaolo of treasonable felony. We were in Ghana. We stayed there. And there was the meeting of the West African leaders at that time, the OAU, that was held in Ghana. But they were insisted I won't come there because myself and Ikoko and others were in Ghana. Nkrumah did not repatriate us because of that. What did he do? He sent us abroad to Russia and other places while that conference will be taking place. He didn't break the relation. He didn't return us because he wanted the conference to be held there. That is what is done in a democracy. And when we accuse this man of being a dictator, people say we are just labeling him. Everything he does, his parliament, his party, is anti-democracy. Look at bill now they are not passing parliament. He beating free election in a democracy. And they are taking pride about that. My dear Abati, it's unfortunate for a person like myself who fought for independence, who struggled under British colonialism. We will resist Fulani domination under any pretense. Why should you be harassing the man? He went to his house midnight. What for? Because he's calling for secession.
My dear, it's an unusual pattern. And they are only disgracing this country by this action. Because all the democratic world knows that all these things are things that are done in a democracy. My dear, I know it's a sad thing for me. The passion others may have is different from my own. Those who are talking about it now, they came in when the military imposed this constitution on us, under which Buhari is doing anything under the earth. He's the most powerful president in the whole world because of an imposed constitution that people say we have no hand in it. But you know that I've been saying this constitution is a fraudulent constitution. And I gave my reason. They have not refuted that. All the thing that is causing dissension, disharmony in the country today is under this constitution imposed by the military in 1966. It was not the agreement we had when we had independence. And what is he asking for? There was discrimination, there was oppression, there was lack of progress, or due to the fact that you concentrated power in the center under this constitution. And we say now, okay, if you now say you are going back to the barracks, send us back to the constitution we had at independence. And I buttress it by the fact that the constitution which we had, which Balewa, Saudana, Awolowo, Azikwe signed before we came into independence. They have not refuted that. They have not said this constitution is legitimate. We disputed every line of action of their case. They have not reported it, but they are only using power. The man is chasing Balewa, he's chasing Igboho all around. He's chasing Nnamdi Kanu. But he's negotiating with robbers, with bandits who are terrifying, who are troubling the country, who are making security unstable. People can't celebrate Salah because of insecurity. Prices are going up, everything because of this insecurity. He's not efficient. He's not capable to do that. He's not. The DSS are not so competent to drive to the place where these armed bandits are. But when it comes to opposition, who are asking for legitimate right, they are very active. What a shame. What a shame. What a shame. Well, Chief. Well, it's unfortunate about it. Chief Adebanjo, the secret police in Nigeria. Yeah, thank you. Okay, the secret police in Nigeria accused... Beg your pardon? Can you hear me, sir? Well, come again. Chief Adebanjo, I need you to confirm you can hear me. Yes, I can hear you now. Okay. So I was just asking you that the I can hear you now. Okay. The DSS is accusing Sunday Igboho of stockpiling arms to cause chaos in the region. We also know that Mr. Adeyemo had led several protests calling for a breakaway nation, and he's issued eviction threats to a particular tribe, the Fulani tribe, to leave the southwest, which he calls the Yoruba nation. We've seen reactions and clashes as a result of that. Would you say this is the best way the Yoruba nation, the southwest, can pass across their demands? Is this the way to get their point over? My dear, I hope you are not a stranger in this country. No, I'm not. He asking the Fulani to go. Don't you know the background? It is because of the failure of Buhari to protect life and property in this area. His uncle was murdered. All these people, the Fulani people there are raping, kidnapping, depriving the farmers from their land. And they killed his uncle who came all the way from America to establish farmland. They destroyed the farm and killed him. They kidnapped the Yoruba there. They kidnapped the children and they raped the women. And the man rose in retaliation.
Because all those people who did this havoc, neither the federal government or the state government came to their aid either to stop or to arrest those who are the culprits. That is the action that causes the reaction of Igboho. Nobody knows Igboho in this country. I don't know him until this incident came about. And what is the reply of the government? Now talking about you want them to go, you want them to go. That is talking rubbish. He didn't ask he didn't say Fulani not to go. Did he ask Dangote to go? Has he asked Rabiu to go? Has he asked the people who are doing legitimate business in Yoruba to go? When these people just put wool and come people's eyes, you journalists must be able to sift everything. Why is it confusing? Did man just say go? He said, let the Fulani who are troubling my people, let them leave my place. And the answer, what is the answer of the Attorney General? Even when the governor of a state said these Fulani people are disturbing him, raping, kidnapping, and they are in this forest, they should leave the place. He said, he compared that with those who are doing legitimate business in the north, who are selling spare parts. And I said, well, if the people who are selling spare parts kidnap your people, squander them, deprive them of their farm, send them back. They have not answered that. You are all living with us in this country. That's the background. He didn't just wake up and say, go away. When you talk of the reaction, you must always talk of the action that causes the reaction. It is the inability of Buhari's government to protect that property in the Igboho'S territory that causes the Igboho to come to self-help, which is constitutionally right, legitimate. He has not answered that. Thereafter again, the people they are still doing the havoc in Yoruba land. And you want us to keep quiet. You are slapping me, you don't want me to cry. What an unfortunate thing. Okay, Chief. Chief, let's move to the extradition battle going on now. The government of Benin, there are feelers coming out that they're saying, okay, we'll uphold the law, we'll not give him up. There's also been a push by the Nigerian government to get Benin to extradite him. And this has been going back and forth. In fact, there are reports coming out of Benin that the extradition hearings will happen very soon. And this conversation is going back and forth. Can you make sense of it? I know you're also a lawyer, sir. My dear. Just make sense of it for us. My dear, there's no sense. I am giving you the instance. How can the man is a political refugee? He didn't commit any crime here. He didn't waylay anybody. He didn't kill anybody. He didn't run away from anybody after committing a crime. He ran away from life because the power that be want to kill him, want to deprive him because of his agitation, because he's leading a popular revolt. When they see the crowd that Igboho is pulling at every meeting, that is what is terrifying them. Can Buhari summon the crowd that Igboho is summoning each time he holds a meeting? Even with the fact that he gives the money to those who are going to attend the meeting with his rented crowd? Can he? Go and look at all the video of the Igboho meeting. I don't know him. Even all the political parties who are cutting the country cannot put their crowd. But because it's clamoring what the people want. My dear, but I already told you several times, even those of us who are talking of, I don't support secession. I've told you that. That is not my goal. I have fought for the unity of this country for the last 70 years. Before, when Buhari was in primary school, I have invested in one Nigeria. And my party has been leading the question of a Nigeria that is united. Until Buhari came with this fraudulent constitution, and he wants us to keep quiet. We will not keep quiet.
The people of, he's talking to civilized people who knows about what extradition is. They don't extradite political refugees whom they know their life is not safe in their country. My dear, if they have met people in the house when they invaded the house in the midnight, in a democracy, invading somebody's territory in the midnight, trampling on his fundamental right, without any warrant, without any cause. You went there, you kill, you maim, and you destroy his property, all because he wanted freedom for his people. Is that right in a democracy? Is that right in a civilized society? Is that what is done in the world? The whole world is looking at us, laughing at us. The hope of Nigeria, the hope of Africa, we liberated. We are refugees from South Africa when they are struggling. Now, Nkrumah was a hope for freedom fighters. They never do. But the DSS and our government is exposing us unfairly, telling us we are living in the ancient world. Only God will save us from the Buhari. Because nobody can talk to him. Everybody, his colleagues in the army can't talk to him. The airmen can't talk to him. Because he has assumed power. He has all the architecture of security in his hands. Sir, So the extradition order is not in order. They have no right. sir, And of course, if they are dealing with civilized people there, they have to establish what crime he has committed, who has he killed, what has he stolen. sir, To cry for secession is not reasonable. sir, And I'm giving the instance of those who gave us independence. a number of issues. One, yes, many Nigerians, Yes. even including MASOP, IPOB, and others, have condemned the attack on Sunday Igboho'S home on July 1. But subsequently, the Department of State Services Of course. he should report and make himself available to state security. Are you saying that Sunday Igboho'S refusal to report to the state authorities is in order as an officer in the Temple of Justice? Second, in Mr. Abati, to report to state security under Buhari, it will be missed in 24 hours. no, but I mean, You know that? no, but I mean the principle, the You- tribes you- principle, You is cannot that say nobody it is above because the rule of even law. your paper, your radio, my dear, they are not talking to stupid people. You are looking for somebody's life and you ask him to come and surrender himself. Who will do that? But then you know the fact. Of course, he has muzzled everybody. The press can't talk. The broadcast, there's a limit. There's a limit to the question you can answer now. You can ask now without them be closing you. Everything, keeping everybody quiet. But I tell you, Buhari may depend on chariots and everything. We have God. And we call on our God to deal with Buhari because we are helpless. He has all the ammunition of power. If you say, hey, I'm talking now, I have told people my life is not safe. And I'm ready. At 93, what do I want? But I will fight for the cause that I've been fighting for since I was a younger man. It's sad for me to see Nigeria the way it is going. With all my friends, unfortunately, the Fulanis who are our friends, who do know that we have nothing against them, but for the activities of Buhari, they are not talking. They are not talking. It's unfortunate people like MD Yusuf is dead. Those are the voices in the north who are very progressive.
Aminu Kano is gone. Those are the voices who are progressive. They could receive the government there, but now who will talk? If you talk like business, they close down your business. If you are whatever, if you have any contact with them, they will do it. God is inside too, and He will come to our aid at the right time. Buhari may think we are helpless now, but God is there. But sir, God is there for those who are helpless. Sir, And the foreign embassies are looking on. But sir, okay, you may say Sunday Igboho has not committed any offense in Nigeria. But today, the issue... Not at all. Yeah. And I've given instances. Yeah, but the issue in the court... You should refuse the instances I've said. Yeah, but... Tell me what offense has he committed. Yeah, but the matter before the court in Cotonou today is that he obtained a Beninese passport through the back door. Will you say that he has committed an offense in Benin Republic? Hello, sir. Will you say that in the light of that allegation, if you say he has not committed an offense in Nigeria, will it be in the view of the law that he has committed an offense in Benin Republic? And then what level of support is Afenifere providing for him beyond asking for protest, which is a request that was credited to you? And we have seen protests in London, in Ibadan, and elsewhere. What can we do under a dictatorship, my dear Abati? What can we do? Even if you say you are giving him any help, they will trace your account to the bank and then they close it. You know that? What do they do for the people who are supporting answers? We are in an abnormal country. If anybody is helping, who will be bold enough to come out? Even what I'm saying now, it's only people of my age who is prepared to die any moment. There are millions of myself in this country who will not talk now because their life will not be safe. They are tracing out anybody who has connection with Igboho. They have seized his telephone. They are looking at those who are talking to him to go and arrest them. They are passing all laws that is anti-democracy. And that is the man who swore when he was being put in that he was a born Democrat, doing everything against democracy. God is looking, Abati. Don't mind. Don't waste your time. Whatever Buhari may do and his government, whatever propaganda they may do, God is in control. Only when God will come to judgment, I don't know. But God will always help those who are helpless. Okay, Chief Adebanja, the second part of that question from Dr. Abati was the level of support your group is providing Sunday Igboho. And let me just add to that. You don't seem to be optimistic that the issues that have brought us to this point, issues of marginalization, injustice, and inequity, are being addressed by the Buhari administration. You talk about the Constitution, but there's currently a review of the 1999 Constitution as amended. Any hopes? Are you optimistic at least a step in the right direction is taken? My dear, you are only repeating the question that you have asked me before and I have answered. That is a pretense. What is the recommendation I made to go to the parliament, which is a product of the fraud? Under what constitution was that National Assembly established? Is it not under this fraudulent constitution, which we are opposed to? Why is he opposed to dialogue, which was even accounted for, which was demanded by elected southern governors? Our leader, let us talk. This havoc is too much. I have been clamoring for restructuring the country for peace. That this constitution is not our own.
Let us restructure the country back to federalism because we want to stay together. But Buhari is doing everything to annoy everybody, and that is why Igboho is coming out. But for the fact of my own popularity in the country, they would have been stoning me for asking for restructuring. They don't want to restructure. They want to break away. But those of us who have lived under this constitution, who know the advantages of a big country, we don't want it. But we will not stay in a country where we have been oppressed, where a section of the country will be dominating you. All the architecture of the security is in their hand. They control the army, the police, the security, the customs, the immigration, everything. And you want us to keep quiet. That is not the condition that we came together. Well, on that note, Even if the 1914 amalgamation is to be brought into being, haven't got the right to say we don't want again. Is the Scottish National Party not doing the same thing? well, Are the people who are voting in Russia and other places clamoring for the president, are they not doing the same thing? What is illegal in asking for freedom? well, on that note, thank you very much, sir, for joining us this morning on the morning show. Thank you very much, Chief Ayo Ademanjo, leader of Afenifere. Alàgbà Bánjí Akíntóyè òun lẹ̀ ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn. Tẹ́ bá rántí pé ọba kan ó jáde láti Taraba, ṣé bìlí pé wọ́n ti lọ bá ọba yẹn, wọ́n ti ránṣẹ́ sọ́ba, wọ́n ti lọ bá a. Bó kàn rán kí wọ́n ṣe ń tán ṣe fún Ìgbòho fóun, wọ́n wá lọ bẹ́ẹ̀ ni. Wọ́n lọ bẹ́ẹ̀ pé kó má bínú pé bandits á stop nílùú ẹ̀, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ torí ipò jára wọn Fúlàní gan lọ́ba yẹn. Tí wọ́n bá wá tí wọ́n wá bẹ̀ Ìgbòho ni pé látẹ̀ni lọ promise ẹ̀ pé Fúlàní ò ní dalẹ̀ Yorùbá láàmú mọ́, kò bá má sí wàhálà. But instead of that, torí wípé ẹ mọ̀ fẹ́ kán kalẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe nílẹ̀ Haúsá, wọ́n win chant gbogbo anybody tó bá ti sọ̀rọ̀ lórí Fúlàní jáde. Àìmọye ìgbà kódà àwọn Haúsá gan ti ń pe gọ́fìmẹ̀ntì sí pé gbogbo tó ń jẹ́ Miyetti Allah kán sọ pé terrorist ni wọ́n. Wọ́n wá ń fi ẹ̀sùn wípé Ìgbòho ó ń kó bọn wọlé. Ìgbòho ń kó bọn wọlé. Nigeria government wọ́n ní Ìgbòho kó bọn wọlé, ó instigate violence in Nigeria. Mo fẹ́ béèrè pé èèyàn mélòó ní Ìgbòho pa. Nǹkan tí mọ́ọ̀mù Ọ̀tà tí mọ́ọ̀mù Ìlọrin tí mọ́ọ̀mù yẹn sọ náà nìyẹn. Nǹkan tí mọ́ọ̀mù Ìlọrin sọ nìyẹn wípé òun ò tí ì gbọ́ gbogbo rallies tí wọ́n lọ, gbogbo àwọn governors wọn ò sọ pé ẹnìkan báyìí kú nílùú àwọn nígbà tí Ìgbòho wá ṣe rally. Why now ni gọ́ọ̀mẹ̀ntì jáde síta pé is instigating violence in this country? Mo sì kí gbogbo ọmọ Yorùbá ní Nàìjíríà àti ní diaspora. Àkọ́kọ́ ní tí ìṣẹ̀lẹ̀ nínú ìlú wa ń bí nílẹ̀ Yorùbá tá wà yìí, ó jẹ́ nǹkan tí ó ń kọyàn lóminú. Ẹ wo orúkọ bíi ó tó ọdún 15 sísìn tí Lamade Sina ń bẹ ní Ọ̀yọ́ state tó jẹ́ gọ́vnà wa ní Ọ̀yọ́ state. Òun ni ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní. Buhari tó wà ní president wa nísìn àti Dangote, àwọn méjèèjì náà sáré wá láti north tí wọ́n sáré wá rescue ọmọ ìyá wọn pé kí ló ń ṣẹlẹ̀, wọ́n pe Lamade Sina ń gbà náà tí wọ́n kó èrì rẹ̀ yìí pé kí ló dé tí wọ́n fi lè máa bá Fúlàní jà ní sẹ́ẹ̀dì Ọ̀yọ́ state. Ẹ tún wá wo níjòní náà láìpẹ́ yìí náà ní Sábó tí gọ́fìnà Ṣèyí Mákindé wa tó jẹ́ gọ́fìnà wa ní Ọ̀yọ́ state tíjà kan ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn Haúsá ní Sábó. Ẹ rí i pé gọ́fìnà méje lọ sáré wá láti ilẹ̀ Haúsá táwọn bá Ṣèyí Mákindé, torí pé àwọn tó jẹ́ ilẹ̀ Haúsá àtàwọn gọ́fìnà wọn àtàwọn olówó wọn àtàwọn ọlọ́lá wọn àtàwọn ọba wọn, wọ́n ń kún àwọn èèyàn wọn tí kankan bá ti ṣẹlẹ̀ sí wọn, wọ́n á sáré dé bẹ́ẹ̀. Gọ́fìnà méje ló wá bá gọ́fìnà Ṣèyí Mákindé nílùú Ìbàdàn wípé kí ni ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Sábó. So ní túmọ̀ sí pé Kwankaso gan ló lead wọn, ní túmọ̀ sí pé wọ́n fẹ́ràn ẹ̀yà wọn ju gbogbo ẹ̀yà lórílẹ̀ Nàìjíríà. So kó lọ́wọ́ dé tápẹ́ àwa ẹ̀yà Yorùbá tí ìka bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìyá wa kan táwọn kan wà á dákẹ́ tí wọ́n ka gbéra tí wọ́n sì bá pa àwọn ọ̀gbọ́. Irú tó ń ṣẹlẹ̀ tí Sunday Igboho yìí o, Sunday Igboho ti pe gbogbo ọmọ Yorùbá nìkan bí ọdún 3 sísìn o, tí ń sọ fún wa pé ìyá tí ń jẹ ọmọ Yorùbá lérí pé àwọn Fúlàní fi ẹranko jẹko yìí o. Kí ni solution? Ó sì gbàṣẹ lọ́dọ̀ àwọn ọba, àwọn gómìnà náà bẹ́ẹ̀ gbà náà kálukú náà sọ̀rọ̀.
gbà tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó wá fi di pé wọ́n á fẹ́ yí ọ̀rọ̀ mọ́ lérí wọ́n fẹ́ máa sin tí ò ṣe wọ́n fẹ́ máa kàákùn tó ṣe ó lọ ṣe rally nílùú Ọ̀yọ́ state kò sẹ́nìkan tó sọ pé Sunday Igboho bẹ́ẹ̀ nìkan kan jà ó ṣe ní Ọ̀ṣun state kò sẹ́nìkan tó sọ pé Sunday Igboho bẹ́ẹ̀ nìkan ó ṣe ní Ondo state gọ́vnà Akérédolú kọ́kọ́ rìpọ́ọ̀tù ìpè Sunday Igboho ìgbà tó kò ní Ondo state yó pé ìkankan ṣẹlẹ̀ ń bẹ̀ o komisanna police tó wà ní Ondo state kò sọ pé ìkankan ṣẹlẹ̀ ń bẹ̀ Sunday Igboho tún gbéra ó tún lọ sí Èkìtì gọ́vnà wa Fáyẹmí nílùú Èkìtì òun náà tún sọ wípé ìkankan máa ṣẹlẹ̀ nílùú Èkìtì o wáì táwọn kan wà wá látòkèrè tó máa wá dààmú ọmọ tẹ́yìn bí ẹ̀yin gómìnà wa tẹ́yìn náà wà bẹ́ẹ̀ tẹ́yìn náà wà gbárùkù tó ọmọ yín kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn ọmọ tí yín lọ́mọ tí ẹ wo báwọn ọmọ náà àwọn èèyàn ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá táwọn á rẹ́sùkọ̀ àwọn èèyàn tiwọn so Sunday Igboho ló ti wà ní Benin Republic báyìí o so gbogbo ẹ̀yin gómìnà wa ẹ̀yin lọ́balọ́ba wa o ẹ gbárùkù tí ń bẹ o so tí bẹ́ẹ̀ sì kí nǹkan kan mọ̀ ṣe o torí pé ẹ ti mọ̀ pé ìjà tí ń jà yìí ìjà gbogbo ọmọ Yorùbá ni kì í ṣe pé jà ara rẹ̀ so nǹkan kò sì gbọdọ̀ ṣe Sunday Igboho torí pé kì í ṣe pé báyọ̀ ń ṣe ẹ wo nǹkan tá ṣe fún lákọ̀ọ́kọ́ ní February tí wọ́n wá sílé rẹ̀ àkọ́kọ́ nǹkan bí 50 million nílé tán bàjẹ́ gbogbo àgbáyé náà rí lérí ẹ ó sì tún ṣe sùúrù kò sì tún ṣe ìtúnbaṣẹ Yorùbá náà lọ iṣẹ́ Yorùbá yẹn tí ń bá lọ náà ni ó tó di pé wọ́n tún àtáàkì rẹ̀ again wọ́n tún ba ilé rẹ̀ lẹ́ẹ̀kejì jẹ́ wọ́n ba gbogbo mọ́tò rẹ̀ jẹ́ wọ́n ba gbogbo dúkìá rẹ̀ jẹ́ wọ́n tún wá pààyàn sí ilé rẹ̀ tí èsì pé báyà wọ́n lọ kóòtù kí kóòtù ọ̀dà yìí sọ pé ẹ lọ báyìí kò sí wárántì kan tó allow federal government pé ẹ kún sí báyìí tán fi ṣe tán sí yìí so ó ti di ìjọba tá ń lo ìjọba bí ìjọba Abacha kì í ṣe ìjọba democracy mọ́ ìjọba Abacha náà ń lò fún wa Nàìjíríà sì tẹ́ pé ẹni tó bá ti sọ̀rọ̀ kó pa á ẹni tó bá ṣe kéèkan kó mú un kó tì mọ́lé so ó sì dọwọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba àti gómìnà àtẹ̀yin lóṣèlú pé nǹkan tá a bá tètè mójútó ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá tó bá padà dé tí wọ́n bá fi àjà àwọn ọmọ Yorùbá táwọn ọmọ Yorùbá bá di pé wọ́n bá yarí ipò òní ka mọ́ o so mo ọ̀rọ̀ gbogbo kálukú mo ọ̀rọ̀ lótún àtòsí o ẹja mójútó ọ̀rọ̀ láìfù wa o ní gbogbo Yorùbá fi sọ pé ńgbà tó rí báyìí tí gbogbo ìlú ti dàrú tá a gbádùn ara wa mọ́ president ta láwọn wá ní 2023 ẹ wo táwọn nọ́ọ̀tì ń sọ fún wa nísìnyí wọ́n láwọn ò ní gbé fún wa wọ́n láwọn tó lọ́dún mẹ́rin míì lẹ́yìn 2023 so ó ti mọ̀ pé nǹkan tá ti plan wọ́n wá mú ibi tá a ti máa ń dìbò wọ́n tó fi kún ní nọ́ọ̀tì ju tilẹ̀ Yorùbá lọ sódà pé tá a bá dìbò nígbàgbà nọ́ọ̀tì náà ni ọmọ wọlé sọ ẹ tó bá wá ní làákàyè yóò ronú ẹgbẹ́ kínní ẹgbẹ́ kejì táyé ló bímọ táyé ọmọ mọ̀mú bí káyìndé ọmọ mọ̀mú bí àwa tá a jágbàgbà lẹ̀ Yorùbá làwa fi á ronú pé bí kíní ṣe ń lọ yìí táwọn ọmọ yàrá bá dìde tá máa láǹfẹ́ sí president nílẹ̀ Yorùbá tó wọn bá gbé fún wọn kí ni solution làwa fẹ́rí kó làwa sì mítìrì pé ẹ jẹ́ káwa náà lọ sí UNPO la fi lọ gba certificate pé a fẹ́ dá dúró ní Yorùbá nation ìtumọ̀ Yorùbá nation ni ẹ so certificate yẹn ti wà lọ́wọ́ wa pé a fẹ́ dá dúró a sì ti publish ẹ̀ sínú paper láti last year 2020 ní kí gbogbo Nàìjíríà gbọ́ pé at any time Yorùbá ń lọ o so ayọ̀ ti ready kí pé báyà ṣe sọ́ọ̀sìn kí pé ọ̀rọ̀ 2021 kọ́ láti last year láti publish ẹ̀ paper so federal government ò sì sọ pé ńgbà náà pé àwọn ò sọ kéde so ńgbà tó wá di ọdún kan sígbà náà lẹ́sẹ̀ àwọn sọ pé ńgbà náà pé wọ́n ṣe Yorùbá nation ṣé wọ́n àṣẹ sọ̀rọ̀ Yorùbá nation ní sígbà tí sọ̀rọ̀ òní ṣe bọ́dọ̀ last year ni so after tí oṣù mẹ́ta sí nínú òfin Nàìjíríà tí wọ́n bá ti publish ọ̀sọ̀rọ̀ sínú paper láàrin oṣù mẹ́ta tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe ìgbésẹ̀ lérí ẹni túbọ̀ sí pé ẹgbàá nǹkan sọ gbọ́nu ìgbà tá ti publish ọ̀rọ̀ ẹ̀ sínú paper pé Yorùbá ṣe tán láti fẹ́ máa lọ tẹ́ ẹ̀ ti sọ fún wa pé ara ẹ̀ máa lọ o tó ti pọ̀ oṣù mẹ́ta oṣù mẹ́fà ọdún kan àti ṣẹ̀tà àti máa lọ náà nù so ìtumọ̀ sí kí Yorùbá nation ni so gọ́ọ̀mẹ̀ntì ò láṣẹ àti máa arrest yẹn tó máa sọ pé Yorùbá nation fẹ́ dé mọ́ so therefore Sunday Igboho kọ́dọ̀bà sọ president wa tó wà ní Benin Republic àwa rọ̀ torí pé ọmọ wa Sunday Igboho kìí ṣe ọ̀daràn o kìí sì ṣe ẹni tí ń ba ìlú jẹ́ àwa la bí ọmọ wa ni èmi sì ní chief imọ́mù Yorùbá fún ẹ̀sìn Ìsìláàmù tó jẹ́ chief imọ́mù olórí ẹ̀sìn tí ń mójútó ẹ̀sìn tí ò ní fẹ́ kí ìlú ó dàrú láti ṣòtítọ́ tọ́lọ́run sọ sínú Kùránì pé fàákàmbéènà náà sì bìláàkì fàlátẹ̀ ti gba àwa Ọlọ́run ká má tẹ̀lé ìfẹ́ nú ìjọba Nàìjíríà ń tẹ̀lé ìfẹ́ nú ni president Benin Republic ìfẹ́ nú wọn ń tẹ̀lé o ẹ má tẹ̀lé wọn o ẹ fi ọmọ wa lẹ̀kọ́ ọmọ lọ Jámánì ibi tí ń gbé lọ́hùn pẹ̀lú fọkànbalẹ̀ so bó ṣe jẹ́ nu Ọlọ́run ní ba ilẹ̀ Yorùbá jẹ́ o gbogbo ẹ̀yin ọba tẹ́ wá dúró tì wá gbogbo ẹ̀yin gómìnà tẹ́ dúró tì wá gbogbo ẹ̀yin mínísítà tẹ́ dúró tì wá Ọlọ́run kọ́ ẹ̀yin náà o ìjọba ilẹ̀ Yorùbá ò ní. then olórí wọn kan náà dìde ó ní mímú tí wọ́n mú Ìgbòho yẹn ó ló máa serve lesson sí gbogbo àwọn tó kù tí wọ́n dalẹ̀ Yorùbá tí wọ́n da Nàìjíríà rú nínú àwọn ọmọ Yorùbá ó ní to serve as a deterrence to them. Ọlọ́run dẹ̀ mọ̀ pé nínú nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì máa fi kan Ìgbòho ni pé ó ń da àwọn northerners láàmú kò jẹ́ kí wọ́n rí ìlú wọn gbé. This is our response to the arrest of Sunday Igboho. From the outset,
we wish to categorically state that the arrest of Igboho and Kanu should not be mistaken as bringing about the end to the uprisings and disturbances over self-determination perpetrated by southern Nigerian elites and governments who use thugs like Igboho and Kanu. We insist that rather than seeing the arrest as an end in itself, it should be the beginning of the processes for self-determination by any unit that wants to go out. Therefore, we insist on a peaceful referendum for separation from a people who would, at the slightest of pretexts, attack, kill, and destroy people of other regions and their properties, especially those from the north. The arrest of Igboho is government business, and so long as it conforms with the principle of law, of the rule of law and international criminal justice procedures. We are not yet sure what he is going to be charged with, but expectedly, incitement to violence against northerners would be one of them. We all know that threats of violent secession anywhere is a grave offense that no government will condone. From records of history, it is only northern Nigeria that has not called for break-up of the country at the slightest of pretense. With the arrest of Kanu and now Igboho, we are hoping that government would go beyond prosecution to digging up and exposing their sponsors and the agenda behind them. While Kanu's case may be attributed to some form of insanity, which was exploited by the Southeast elites who were playing a double game, Igboho is a deliberate and calculated, supported and encouraged attempt by the Yoruba leaders, including their governments, to scare the North into agreeing to cede power without competition. Unfortunately, they took it too far by arming Igboho and setting him against law-abiding citizens from other regions, particularly the North. The arrest, if considered along with that of Kanu, should serve as a lesson to those blind followers who are instigated into setting fire to their own backyards, whereas the instigators of such lawlessness and violence almost all the time have a fallback option that includes escaping abroad. The two arrests also attest to the level of cross-regional cooperation that is working across Africa. Thank you. ṣẹ́rí ogun àwọn jágbajàgba tó ní kálukú sọ yìí tó bá wọn ní kálukú ní kó fẹnu ẹ̀ sọ èyí tó dé mi lójú ni pé pẹ̀lú ògo Ọlọ́run lénìí ìtílẹ̀ mọ́ yìí inshallah bí kudratillah ọlá Ọlọ́run tó mọ́ ilẹ̀ ìní dúndùn báyìí lọ́sàn máa so a máa fetí gbọ́re lénìí inú wa máa dùn lénìí gbogbo ayé máa celebrate papọ̀ lénìí because láti ìgbà tán ti gbé gbogbo ayé ló wà nínú ìbànújẹ́ inú tiẹ̀ lè máa dùn o inú tiẹ̀ lè máa dùn torí àwọn ọ̀tá Ọlọ́run kan inú wọn ń dùn ni àwọn tó ń fẹ́ ṣerú Fúlàní kúnú ọmọ Yorùbá inú wọn ń dùn ni gbogbo wọn yẹn gbà tí Ọlọ́run bá ṣe bóyá wọ́n máa tẹ̀lé Fúlàní lọ wọ́n á kó ilẹ̀ Yorùbá wọ́n á tẹ̀lé Fúlàní lọ country wọn torí ẹ̀ nídìí èyí ẹ jẹ́ ká fọkàn balẹ̀ on our way now to Benin Republic ní tá a bá bá bọ̀ máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé must you come every time yes nítorí pé we are journalists and we must report everything tó ń ṣẹlẹ̀ ojoojúmọ́ ni newspaper ń jáde newspaper kan ó ní gbàgede ìmọ̀ ó gbọ́dọ̀ jáde kó wá sọ fáwọn èèyàn mo wá fẹ́ fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé lágbára Ọlọ́run it has been confirmed by at the end of this month ẹ̀yin tẹ́ bá ń wo program yìí lórí YouTube a máa kúrò lórí YouTube channel gbàgede ìmọ̀ it has been confirmed this morning pé lágbára Ọlọ́run a máa kúrò ní orí YouTube channel gbàgede ìmọ̀ a máa di fully bàbá gbàgede live ìwọ tó bá ṣe wá fẹ́ máa wo program wa lórí YouTube
o ò ní rí wò mọ́ lórí gbàgede ìmọ̀, orí bàbá gbàgede life láti máa wò. So mo ń rọ̀ yín sìn, ẹ lọ subscribe sórí YouTube channel bàbá gbàgede life. Bàbá gbàgede máa kọ́pọ̀ ní life space máa wà ń bẹ̀, LIVE bàbá gbàgede life. Ẹ lọ subscribe sí bẹ́ẹ̀ sìn, because as at on the 1st of August mi ò ní post rárá sórí YouTube channel gbàgede mọ̀mọ́, bàbá gbàgede life la máa lọ direct. Èní àti confam ẹ̀ adẹ̀ ti zílẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá sì wà nífẹ̀ẹ́ wa tẹ́ sì fẹ́ máa wo program wa, ẹ lọ bá subscribe live sí bàbá gbàgede life, kì í ṣe bàbá gbàgede mọ̀ life, bàbá gbàgede life. Ẹ lọ subscribe síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ tẹ notification bell, torí tá a bá bẹ̀rẹ̀ program síbẹ̀ wọ́n á lè wá notify yín. Àwọn kan ti wà ń bẹ̀ permanently tán ti ń dóde wá fully ní tí mo sì ń ṣe sìn. Mo máa post bàbá gbàgede life, máa post gbàgede mọ̀, bó asáté ní mo ti confirm lénìí pé lágbára Ọlọ́run we are moving out of gbàgede mọ̀ and 47,000 subscribers ló wà ń bẹ̀. Tí wọ́n bá fẹ́ wá tó sì fẹ́ máa wò mí, move kúrò ní bàbá gbàgede mọ̀ àṣà tó pẹ́ jù on the 1st of August, move kúrò ń bẹ̀ kó move lọ bàbá gbàgede life kó lè máa rí wa wò. Mo fi àsìkò yìí dágbére fún wa pé ó dìgbà kan náà, ìpàdé wa ó dẹ̀ di bẹ̀nẹ̀. As soon as tá a bá ti dé, èmi kìíní àtúnwá rìpọ́ọ̀tù fún yín níta bábọ̀ ẹ ti gbọ́rò yín arọ̀ kó tó dógbà náà lágbájọ́ máa wá celebrate bíi ní lágbára Ọlọ́run. tó títí tá a máa tó fi pàdé again kílẹ̀ tó ṣú lénìí, mo sì sọ fún wa pé mo fàsìkò ìdágbére fún wa pé ó dàbọ̀.